Welcome to Leka Eto Speak YouTube channel. Thanks for watching. Please don't forget to Lovers all over the world, ẹ káàbọ̀ sórí YouTube channel wa. Gẹ́gẹ́ bí ẹ ti mọ̀ wípé a máa ń fún yín ní update nípa nǹkan tó ń ṣẹlẹ̀ throughout the world. Eléyìí tí a tún mú wá fún yín nípa ọ̀rọ̀ tó sì ń já ń lẹ́rìn-ín náà ni nípa ọ̀rọ̀ Oloye Ààrẹ Onakakanfo tí gbogbo wa mọ̀ sí Ìbà Gani Adams. Náà ni a tún mú wá fún yín nípa ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ láàrin àwọn àti Olóyè Sunday Igboho májàsọ́lá. A rí aṣojú Ààrẹ Onakakanfo, so àwọn náà tún sọ̀rọ̀, wọ́n tún sọ a lot of things. Ẹ farabalẹ̀ bá wo fídíò yìí, so perspective tẹ́yìn bá fi wò sọ̀rọ̀ tán sọ síbẹ̀ ló sì yẹ kó rí. Ọ̀rọ̀ tán sọ ṣé kò yẹ kó rí bẹ́ẹ̀? Ẹ jẹ́ ká mọ̀ ní comment section, because ọ̀rọ̀ yìí wọ́n ti really settle ẹ̀. Ìbà Gani ẹ káàsán níbikíbi tí ẹ ti ń mú wò wá, ẹ káalẹ́, ẹ káàárọ̀, a kí yín ní kíkí títí ilẹ̀ wa. A wà lọ́jọ́ ìkànnà àwọn èèyàn pàtàkì wa, aṣojú Ààrẹ Onakakanfo. Bàbá, ẹ bá wa dárúkọ yín fún àwọn aráalé. Ewúrẹ́ tó wọlé tí ò kágò ó dẹran àmúso, àgùntàn tó wọlé tí ò kágò ó dẹran àmúso. Mo kágò, mo kó nílé, mo kálejò. Orúkọ mi ni Amòfin Yínká Ògúntìmẹ́yìn, National Publicity Secretary OPC ti Ìbà Gani Adams. Èmi náà dẹ̀ tún ní aṣojú Ààrẹ Onakakanfo ilẹ̀ Yorùbá. Ẹ ṣeun gan. Ọlọ́run á dúró ti ilẹ̀ Yorùbá, á dúró ti Ìbà Gani Adams àtẹ̀yìn Aree council. Kí ni nǹkan tí ẹ lè bá wa sọ lórí nǹkan tí ó ń lọ, most especially lórí Sunday Dagboru tí àtòun àtàwọn ọmọ ẹ̀ tí wọ́n ń búlì Ìbà Gani Adams? Lákọ̀ọ́kọ́ ohun tí mo fẹ́ kí gbogbo ọmọ Yorùbá kóòtù òjíire kí wọ́n mọ̀ níbikíbi tí wọ́n bá wà ní wípé Ààrẹ Onakakanfo ilẹ̀ Yorùbá Ìbà Gani Adams kì í ṣe ní àárín fún. Èèyàn pàtàkì ló fi ń jẹ oyè Ààrẹ Onakakanfo ilẹ̀ Yorùbá. Kí a wò tábàkà ní mi ní méjì, Ìbà Gani Adams ní Ààrẹ Onakakanfo ìkẹẹ̀dógún, ìyẹn 15th Ààrẹ Onakakanfo ilẹ̀ Yorùbá. Ẹni bá ń fi Ìbà Gani Adams máa wé Sunday Igboho, ẹni yẹn bẹ́ẹ̀ ni tí ò mọ̀ tó ń ṣe. Sọ́mọ̀ jìnnà sí ayé bí Ààrẹ Onakakanfo Ìbà Gani Adams àti Sunday Igboho bí wọ́n ṣe rí ni wọ́n jìnnà síra wọn. Wọn pé kò ẹni tó bá ń fi wọ́n wéra kò mọ̀ tó ń ṣe. Ṣé láti antecedent Ààrẹ Onakakanfo la fẹ́ wò ní ìyẹn Ààrẹ Onakakanfo tó wà lórí àpèrè báyìí? Ẹni tó ti wà ní orí leadership OPC láti 29 years. OPC Oòduà Progressive Oòduà People's Congress máa pé 30 years ní August 29 lọ́dún yìí. Ìbà Gani Adams jẹ́ olórí ẹgbẹ́ yẹn láti ọmọ 29 years àtìgbà yẹn ló ti ń tukọ̀ ọgbẹ́ yẹn. Ẹgbẹ́ yẹn ti bí ọmọ lóríṣiríṣi àwọn ọmọ àǹfààní. OPC ti Ìbà Gani Adams máa ní more than 6 million members ní Nàìjíríà. Ẹgbẹ́ OPC tí ààrẹ ń darí ó ti bí ọmọ lóríṣiríṣi lára láti rí OPU, Oòduà Progressive Union, tó wà ní about 96 countries nísìn. Inú ẹ̀ náà ló ti OPC ti bí Olókun Festival Foundation, ìyẹn platform tí a fi ń celebrate gbogbo àwọn festivals wa káàkiri ilẹ̀ kóòtù òjíire. Bí 41 programs ní OPC ń ṣe lọ́dún. Owó àwọn ọmọ ẹgbẹ́ òun la fi ń celebrate ní kò sí Gani government support kankan. Ààrẹ ń dá owó sí
gbogbo àwọn ọmọ Yorùbá tán ti gbàgbé ilé, àwọn tó ti sọ àṣà àti ìṣe nù, nípasẹ̀ Olókun Festival Foundation gbogbo wọn ti ń padà. Ilẹ̀ Yorùbá atẹ́gùn tútù ti ń fẹ́ sí, àwọn ọba wa gan pàápàá ti ń padà sí ìṣẹ̀ṣe wa, wọ́n ti ń padà sí àṣà àti ìṣe wa. OPC náà ló tún bí Olókun Empowerment Initiative, Economic Empowerment Initiative. Nínú ẹ̀ náà láti rí Gani Adams Foundation tí wọ́n fi ń ṣe ìrànlọ́wọ́ fún àwọn ọmọ aláìní. Oríṣiríṣi àwọn leaders ní Ìbà Gani Adams train. Púpọ̀ nínú wọn ti jọba káàkiri ilẹ̀ kóòtù òjíire. Lára wọn míì wá pa wà ní politics, wọ́n ń darí àkóso ní Nàìjíríà sí dáwọn ìlú tí wọ́n wà. Ààrẹ ti build àwọn leaders rẹpẹtẹ. Lára ohun oríṣiríṣi àti gbogbo ìjàngbara tí ààrẹ ti jà nílẹ̀ Yorùbá, ṣé detention la fẹ́ sọ ní oríṣiríṣi àwọn prisons? Kì í ṣe pé wọ́n lọ ṣẹ̀wọ̀n o, Ìbà Gani Adams ò lọ ṣẹ̀wọ̀n. Detention nípa agitation fún ẹ̀tọ́ ọmọ Yorùbá ló gbé ààrẹ lọ sí detention kó tó di pé ààrẹ tó wá jáde. Gbogbo oríṣiríṣi pé kí àwọn ẹ̀yà tó kù kó má fọwọ́ pa ògo ọmọ Yorùbá, kó má fi wọn pa wọn mọ́lẹ̀, kó má jẹ́ kí ẹ̀tọ́ àwọn ọmọ Yorùbá kó má dùn wọn nílẹ̀ Yorùbá ní Nàìjíríà, òun làdẹ́ ń jà fún. Ara ohun tí kábíyèsí Ọlọ́run fọ̀run kẹ́ wọn, ikú bàbá yèyé Aláàfin Lámídì Adéyẹmí, Aláàfin àná, ara àwọn qualities wọn rí lára wọn ní kódé wọn fi wọn ṣe Ààrẹ Ọ̀nà Kakanfò. Ẹ jẹ́ káwọn lára àwọn tó ti occupy throne yẹn kó dìpò tó kan Ìbà Gani Adams. Nínú wọn mà láti rí Ààrẹ Ọ̀nà Kakanfò ti kẹtàlá Ládòkè Akíntọ́lá, former premier Western region. Inú wọn náà láti rí the acclaimed winner of June 12, 1993 election, Ààrẹ Ọ̀nà Kakanfò MKO Abiola, kó dìpò tó wá kan orí Ìbà Gani Adams. Ẹ jẹ́ ká wo àwọn èèyàn tó wà ní ipò yẹn kó dìpò àwa gbé Ìbà Gani Adams síbẹ̀. Ìyẹn máa fi hàn wá importance stool yẹn àtàwọn tó ń wà lórí ẹ̀. Ṣé inú ẹni ẹlẹ́fẹ́ fi máa fi wé Sunday Igboho? Màá yìí dúró lẹ́nu báyìí náà ká tó máa tó sọ ọ́ sí lọ ní síwájú bí a bá ṣe ń bá ọ̀rọ̀ yìí lọ. Ẹ ṣé bàbá, ní ìgbà tí wọ́n mú Sunday Igboho, àwọn èèyàn sọ pé Ìbà Gani Adams wọ́n gbé akitiyan ọkàn gẹ́gẹ́ bí ààrẹ ìkànsù, wọ́n ní pé ẹ̀yin súnmọ́ Ìyá Ọ̀ṣọ́ ju Ọ̀ṣọ́ lọ. Kí ni nǹkan tí ẹ lè sọ ní orí yẹn náà ní ṣókí? Àwọn tó bá ń sọ bẹ́ẹ̀ aláìmọ̀kan ni wọ́n mọ ohun tó ń ṣẹlẹ̀. Ìbà Gani Adams wọ́n ṣe iṣẹ́ takuntakun nígbà tí Sunday Igboho tí ó wà látìmọ́lé ní Benin Republic. Kí dẹ̀ lóhun tó fà á ọ̀rọ̀ pé Sunday Igboho ó fẹ́ fi ẹnu gba Yorùbá nation. Gbogbo bí àwọn èèyàn ṣe ń lọ káàkiri nílùú tó di pé àwọn DSS wọ́n lọ sí ilé ẹ̀ ní Sókà, kóun fún ààrẹ tó sọ nú àwọn fọ́nrán tó sọ wípé òun fò fẹ́ǹsì kó tó gba ọ̀nà bọ́dà, tó sá ló fẹ́ sá lọ sí Germany náà fi mú mọ́lẹ̀ ní Kútọ́nù. Ìbà Gani Adams rally àwọn ọba Yorùbá gbogbo pátápátá tó wà ní Benin Republic. Àwọn ọba tó jẹ́ tó jẹ́ ọba gbòógì tó jẹ́ jàǹkànjàǹkàn nílẹ̀ Yorùbá gbogbo pátápátá ni ààrẹ rally round pé kí wọ́n lọ wá bọ́n máa ṣe make sure yìí pé wọ́n pẹ̀tù sí àwọn àtijọba Nàìjíríà àti ti Benin Republic pé kí wọ́n lè fi Sunday Igboho lẹ̀. So ìyẹn nù kọ́kọ́ ààrẹ tún ná owó láti àpò ara wọn láti rí i pé wọ́n fi Sunday Igboho lẹ̀, torí ohun tí ààrẹ ń wò ni pé ṣe bọ́mọ Yorùbá náà ni. So ẹni tó bá sọ pé ààrẹ ò kópa kankan ná ọ̀rọ̀ bí wọ́n ṣe fi Sunday Igboho lẹ̀, ẹni yẹn ò mọ ohun tó ń sọ. Ẹ ṣé bàbá, kí wàá ní nǹkan tí ẹ lè là yí àwọn èèyàn
ní orí nǹkan tí ó ń ṣẹlẹ̀ yìí, most especially àwa kan mọ̀ pé akíkanjú ọkùnrin takuntakun lójú ogun òun ni Gani Adams, but àwọn yẹ̀yẹ́ nation yìí tó ń pera wọn ní Yorùbá nation wọ́n ń sọ̀rọ̀ wípé kò sí nǹkan tó jọ ní orí constitution pé kí ààrẹ jáde pé òjò ni ààrẹ gẹ́gẹ́ bí amòfin òfin olóde individual láti tọwọ́ bọ insecurity tàbí security ní Nàìjíríà yìí bóyá state ni àbí community ni. Ohun tí ò yé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wípé ọ̀rọ̀ tí Sunday Igboho àti àwọn ọmọ ẹ̀ tí wọ́n jọ ń sọ káàkiri lórí ẹ̀rọ ayélujára bí ajere tó ń pè ní Yorùbá nation wọ́n mọ ohun tó ń fi ẹnu wọn pè. Ọ̀rọ̀ pé wọ́n fẹ́ gba nation kì í ṣe ohun tó yẹ pé wọ́n lọ ń ja ogun ẹ̀ pẹ̀lú ẹnu. Wọ́n mọ̀ pé àwọn ń pè fún ogun nìyẹn. Nàìjíríà tájọ wà yìí ó ní òfin tí à ń lò ìyẹn 1999 constitution as amended. Ó dẹ̀ ní àwọn ẹsẹ̀ tí ó yẹ kó tó lẹ́sẹẹsẹ àwọn ìgbésẹ̀ tí wọ́n máa gbé. Even láti ṣe àwọn nǹkan kan kó tó ká má ti sọ pé ọ̀rọ̀ wípé ẹ̀ ń sọ pé ẹ fẹ́ ní sovereign entity kúrò ní Nàìjíríà, that's treason. Ohun tó fi ń ṣeré nìyẹn bóyá kò yé wọn. For instance, section 9(2) of the 1999 constitution ìyẹn sọ wípé even tẹ́ bá fẹ́ amend the constitution wa pé ẹ fẹ́ ṣe àtúntò sí constitution wa, a need the 2/3 of the sponsorship of gbogbo àwọn tó jẹ́ members both houses of assembly wa ìyẹn senate àti house of reps. Ní senate a ní 109 members. Ní house of reps a ní, that's house of representatives, a ní 360 members. So lẹ́yìn ìgbà tó bá ṣe sponsorship bill báwọn fẹ́ amend the constitution pẹ̀lú 2/3, àwa tún ní di 2/3 concurrence of all the various houses of assembly tó wà káàkiri gbogbo Nàìjíríà. Ìyẹn ní 2/3 gbogbo àwọn state of assembly gbogbo tó wà adẹ̀ ní 36 states pẹ̀lú FCT. 2/3 of àwọn states yẹn nìkan is 24. So you see how cumbersome it is to even amend the constitution. Láti sọ pé o fẹ́ ṣe àtúntò sínú constitution wa, ẹ wo wàhálà tó wà nù ẹ̀. Tá bá máa sọ nípa state creation, boundary adjustment, fundamental rights àwọn nǹkan kan bẹ́ẹ̀ yẹn, I need 4/5 resolution of the Senate and the State House of Assembly, the House of Representatives. I need the 2/3 concurrence of all the various houses of assembly. Ẹ wo bó ṣe wà sókun bá sọm sí. Ìyẹn ni pé ọ̀rọ̀ pa kàn fẹ́ sọ̀rọ̀ nípa state creation yẹn o. Ká máa sọ èyí tẹ̀ ń sọ pé ẹ fẹ́ gba nation, ẹ fẹ́ fọ́ Nàìjíríà, ẹ fẹ́ mú ìmí jáde nínú ẹ̀wọ̀n ẹ̀mẹ́kọ́ tẹ̀ ń béèrè fún. Ẹ ń béèrè fógun nìyẹn. Òun tẹ́ fẹ́ ti ààrẹ sí nìyẹn. It is against the constitution. Ohun tó bá àwọn èèyàn lè máa sọ pé constitution yẹn kì í ṣe gbogbo àwọn èèyàn lọ́jọ́kòó láti fi sọ ìjọba Abdulsalam nígbà tó jẹ́ ológun nígbà tó ń lọ òun ló pa àwọn kan tí wọ́n ṣe constitution ṣùgbọ́n òun sì ní constitution wá sí òun ti lòfin tá à ń lò òun lòfin tá a ṣe ń lò. Ohun tí ààrẹ tí Gani Adams ń sọ ni pé ẹ jẹ́ ká restructure Nigeria based on regionalism. Kí ni concept regionalism? Ohun tó mean ni pé kí a ní very strong regions, ká ní weak center. Ní bí ayé ìgbà àwọn bàbá Awólọ́wọ̀ àwọn máa sọ̀rọ̀ resource control, state police, gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn. Ohun tí ààrẹ ń jà fún nìyẹn, restructuring based on regionalism. Kì í ṣe pé ká lọ fipá gbàjọba. Ohun táwọn Sunday Igboho ń béèrè fún nìyẹn. Ìfipá gbàjọba. Ẹ̀fẹ́ fipá gbàjọba. Wọn ò mọ ohun tí wọ́n fi ń ṣeré. Àwọn tó bá ní àròjinlẹ̀ wọ́n á mọ̀ wípé kò sí bí bọ́nà ti ń ṣe ní káàkiri gbogbo ilẹ̀ àgbáyé tó yẹ pé orí ẹ̀rọ ayélujára bí ajere lẹ ti máa fi gba nation, lẹ fẹ́ fi yọ ìjọba kóònù, lẹ fẹ́ fi yọ ìlú kóònù, ìlú tó lọ́ba tó níjòyè tó ní president tó ní gbogbo àwọn aṣòfin tó ní àwọn governors tó ní local government tó tún ní àwọn tó yẹ pé àwọn ló tún ní ìlú.
orí paper orí ayélujára bí ẹjẹrẹ ilẹ̀ ti fẹ́ gba nation títí yín. Ohun tó wá ṣẹni láàánú ni pé ọ̀pọ̀ nú àwọn tó wọ́n pariwo gan wọn sí Nàìjíríà, púpọ̀ nú wọn gan bí wọn ò sí ń bí. Ìwọ Sunday Igboho gan ṣé ẹbí ẹ wà ń bí? Ṣèbẹ́ bí ẹ ló fẹ́ lọ sá lọ bá ní Germany kó tó di pọ́n mú mọ́lẹ̀ sí Kútọ́nù ní Benin Republic. So ohun tẹ fẹ́ ti ààrẹ sí ni ọlọ́jọ́gbọ́n láàrẹ, ààrẹ kàwé, ààrẹ dẹ̀ lálọ́ òjìlẹ̀. Tí a bá restructure Nigeria sí regions, a ní 6 regions nísìnyí. Tá a bá restructure tẹ́lẹ̀ before 1963 in the Republican Constitution, regions mẹ́ta péré la ní. A ní Northern region, a ní Western region, a ní Eastern region. Nígbà tó ń gbé 1963 Republican Constitution wọlé, ìgbà yẹn ni wọ́n create Midwestern region. Ohun tí constitution dẹ̀ sọ ni pé ká ní regionalism, pé ká ní àwọn very strong regions, ká wá ní weak central government, so that kì í ṣe irú ìtàn ṣe ń sìn tó pé lóṣooṣù àwọn èèyàn á yọ abọ́ wọn á máa lọ sábùjá láti lọ máa tọrọ owó. Kò sí yẹn. Àwọn ohun àlùmọ́nì tó wà ní àwọn regions kọ̀ọ̀kan wọ́n á lè develop ẹ fi develop ìlú, there will be healthy rivalry. Irú ohun tó ní ṣẹlẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ tí ẹ pé à ń ní groundnut pyramid òkìtì ọgán ẹ̀pà, ta ní kòkó ní western region, ta ní coal èédú ní eastern region, tí ilé ayé dẹ̀ dá nígbà yẹn. Irú nǹkan tó tẹ́bẹ̀ ká padà sí nìyẹn. Ìgbà yẹn làwọn èèyàn gbádùn Nàìjíríà dáadáa, kì í ṣe irú ayé ìsìn pé kí ayé dáadé kí ó wà. Ohun tá a dẹ̀ ń jà fún nìyẹn, restructuring based on regionalism. Gbogbo ọ̀rọ̀ insecurity yóò ní síbẹ̀ mọ́. Oníkálukú máa mójútó létò ẹ̀. Bẹ́ẹ̀ni, ohun tá a dẹ̀ ń jà fún nìyẹn, kì í ṣe pé ká dà lóru. Ààrẹ ò sínú àwọn àbúrò faramọ́ kọ́ dà lóru, ìyẹn lẹ fẹ́ ti ààrẹ sí ẹ̀yin Sunday Igboho. Ẹ̀yìn ṣọlẹ̀ àwọn ilé ń gbádùn yìí. So Ààrẹ Onakakanfo lẹ̀ Yorùbá, ààrẹ ò sínú pé kí á dìtẹ̀ mọ́ ìjọba, ká dìtẹ̀ mọ́ba, ká fipá gbà ìlú, ká lọ máa kó gan, ká la máa fi da gbogbo olórú. Ààrẹ ò sí fún yẹn. Restructuring làárẹ̀ wà fún. Ààrẹ dẹ̀ ti sọ láti ìgbà tó ti joyè, wọ́n ti ní modern Ààrẹ Onakakanfo làwọn. Now for instance nsìn, even lórí ọ̀rọ̀ insecurity, tá a bá wò ó, ààrẹ nígbà tí wọ́n gorí ìtẹ́ ni wọ́n kọ lẹ́tà sí gbogbo àwọn ọba tó wà káàkiri gbogbo south west. Wọ́n kọ sáwọn olóṣèlú wa náà ní gbogbo various state houses of assembly ní south west. Wọ́n kọ náà sáwọn governor. Wọ́n lè jẹ́ ká ní security summit lórí insecurity dáradára tó jẹ́ àwọn èèyàn gbé. Wọ́n kọ lẹ́ẹ̀kínní, wọ́n kọ lẹ́ẹ̀kejì. Òun ló bí security summit àti àṣẹ ní Ìbàdàn. Security summit àṣẹ ní Ìbàdàn yẹn òun ló bí South West Security Network, code named Àmọ̀tẹ́kùn. Lára akitiyan ààrẹ òun ló bí yẹn jáde. Lẹ́nu ọjọ́ mẹ́ta yìí náà, bàbá wa Onírìṣà, kábíyèsí Ọ̀jájá kejì, Ẹnìtàn Ògúnwùsì, wọ́n fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ wọn. Wọ́n pe security summit táwọn lọ́balọ́ba tán wà ń bẹ̀. Ààrẹ Onakakanfo náà wà ń bẹ̀. Ààrẹ àdírẹ́sì wọn lórí ohun tẹ ká ṣe lórí ọ̀rọ̀ insecurity, wípé even Àmọ̀tẹ́kùn tá a dá sílẹ̀ yẹn wọ́n gbọ́dọ̀ ní forest guard department nínú Àmọ̀tẹ́kùn. Tó bá ti wà, ọ̀rọ̀ pé àwọn darandaran òun lọ ń jẹ́ àwọn èèyàn gbé sí oko kò ní sùúrù yẹn mọ́. That will be taken care of. Ohun tá a rẹ̀ wà fún nìyẹn, kí ìlú kí ó túbà kó túṣẹ́. Ààrẹ dẹ̀ ní track record of collaborating with the police àti OPC. Ní àwọn iṣẹ́ tó ti bá àwọn. Ní àwọn iṣẹ́ tí ààrẹ ti bá àwọn ọlọ́pàá ṣe, àwọn agbófinró, kí ìlú lè fararọ. Ohun tí ààrẹ ń sọ pé ọ̀rọ̀ insecurity tó wà sí pé àwọn darandaran wọn lọ ń jí àwọn èèyàn gbé. Ẹ máa bá wa ṣe program yẹn, kẹ́ máa bá wa tẹ love àti like. Wọ́n ti fẹ́ máa flag program yìí. Ẹ jọ̀ọ́ torí tọ́lọ́run, ẹ ṣé gan. Ẹ má bínú olóòtú àlejò wa, ẹ go ahead. So ohun tí mo sọ ni pé ààrẹ ní track record bí wọ́n ṣe ti collaborate pẹ̀lú ọlọ́pàá láti rí i pé security wà ń lù, wípé ìlú ó fararọ, wípé gbogbo wa lè sùn káfẹ̀dọ̀ ẹ̀dọ̀ lórí òróǹro kí wàhálà bá ṣẹlẹ̀ ní ìlú. Ṣé ti
Bàdó la fẹ́ sọ ni nígbà tí Ìmọ̀yẹmí Ẹgbàrí wà ní ops fún ọlọ́pàá ní Ìkẹjà. Ara iṣẹ́ tààrẹ ṣe pẹ̀lú Ìmọ̀yẹmí Ẹgbàrí ló yẹ kó fi ṣe CP. Yàtọ̀ sí pé Ìmọ̀yẹmí Ẹgbàrí is a very fine officer. Bàdó odò ohun tó ń gbá wọlé tí àgbúrò ẹ̀ mọ́ ní kò dúdú dé báyé sọ̀rọ̀. Ara akitiyan tí OPC led by Ìbà Gani Adams tí wọ́n ṣe òun nìyẹn. Ìyẹn nìkọ́kọ́ nígbà tí wọ́n jí ọ̀gá jagunjagun tí wọ́n jí gbé lọ́nà abúlé àdó ní Ṣóbà tí wọ́n pé ibì kan níbi orí omi àwọn ọ̀daràn wà níbẹ̀ tí wọ́n ti bẹ̀rẹ̀ máa kidnap àwọn tó ń jí àwọn ògbé tó ń gba ransom. Ààrẹ máa lọ síbẹ̀ lọ flush ibẹ̀ out láti yẹn àgbọ̀rú wọ́n collaborate pẹ̀lú àwọn àmì àgbọ̀rú nǹkan bẹ́ẹ̀ àgbọ̀. Sẹ́yìn sí ṣé ayé ìgbà akálà ní tó yẹ pé akálà àgbà tó yẹ pé àwọn oníkokéènì àwọn ọmọ ọ̀daràn lọ́kún bẹ̀ OPC lẹ́bàá rẹ̀ mà ló flush ibẹ̀ yẹn ní Mushin OPC ló flush ibẹ̀. tó ṣe pé àwọn ọlọ́pàá gan-an tó bẹ̀ kọ́wọ́ bẹ̀. ọ̀daràn tó ń yọ àwọn èèyàn lẹ́nu lọ́nà ìgangan Iskilu Wakilu OPC mà ló lọ síbẹ̀ tó arrest tó mú ọlọ́pàá. Kàkà pé wọ́n tún wá mú Wakilu náà kí wọ́n prosecute ẹ̀ àwọn ọmọ OPC tó lọ mú àwọn mà ní wọ́n tún mọ́lé ó ní oyeta rẹ̀ ná oyeta náà lórí legal representation. bẹ́ẹ̀ dẹ̀ ni àwọn Yorùbá nation fi àwọn ọmọ ẹ̀ ṣe ẹ̀yẹ ní gbé out market. Oríṣiríṣi ọ̀nà àbí ẹgbẹ́ OPC ta fẹ́ ṣàṣà ní ibi tí kò sí ẹgbẹ́ OPC káàkiri gbogbo southwest nílẹ̀ kóòtù òjìrè tí wọ́n ń collaborate pẹ̀lú ọlọ́pàá tí wọ́n provide the police àmì tó ń provide security fáwọn yìí. So kí ni àwọn èèyàn tó fẹ́ kí ààrẹ ṣe bó bá ti jẹ́ pé ẹ̀gbìnrin ọ̀tẹ̀ bá ṣe ń pa kan nìkan rú àwọn tí wọ́n kàn àwọn ọlọ̀tẹ̀ àwọn tó yẹ pé wọ́n wà envious of ohun tí ààrẹ ń ṣe nílẹ̀ Yorùbá. Ohun tí ààrẹ ń ṣe láti rí pé ìlú fararọ ó pọ̀ rẹpẹtẹ. Gbogbo àwọn tí wọ́n kàn lọ ń bọ́ sórí ẹ̀rọ ayélujára bí ajere bí wọ́n ti gbowó àwọn agent olóṣèlú kan àwọn tí wọ́n ṣàfẹ́ fàfà wàhálà tán fẹ́ dá wàhálà lẹ́sìn sí láàrin ilẹ̀ àwọn Yorùbá àti ní Nàìjíríà àwọn ni gbogbo àwọn tó ń ṣe gbogbo tó ń ṣe. Àwọn èèyàn máa ń sọ wọ́n ní tí wọ́n bá parọ́ mọ́yàn títí ẹni yẹn ò bá sọ̀rọ̀ tó kàn dákẹ́ irọ́ wọn máa yí mọ́ òótọ́ ń gbà mí. Gbogbo tó ń sọ yẹn irọ́ pátápátá gbà ní. Gẹ́gẹ́ bí mo yẹ sọ ààrẹ ò sí nínú kan dàlú kí restructure Nàìjíríà kí Nàìjíríà yìí lè dá fún gbogbo wa ni kí gbogbo wa lè enjoy democracy dividends ohun tí ààrẹ wà fún nìyẹn ohun tí ẹgbẹ́ OPC led by Ìbà Gani Adams wọ́n wà fún nìyẹn wípé kí gbogbo wa sùn ká fọwọ́ rọrí kí inú wa kó dùn ká tójú láyọ̀ ohun tààrẹ wà fún nìyẹn. Ẹ kú ohun ní àtàrọ̀ aṣojú ààrẹ Onakakanfo of Yorùbá land tí wọ́n tún jẹ́ Publicity Secretary of Odua People Congress led by Ìbà Gani Adams Aree Onakakanfo gbúlẹ̀ Yorùbá. Tí àbá ní gbára wa ní àkókò ká fi ìbéèrè lè ká fi ká ẹsẹ̀ gbogbo nǹkan tó ń bẹ ńlẹ̀ nílẹ̀. Kí ni ẹ̀yin náà lè rí sọ sí ìsọkúsọ tí ó ń lọ nínú ayélujára? Lóòótọ́ àwọn èèyàn náà ti sọ wọ́n ti ṣe correction lórí ẹ̀ but mo rí pé àwọn kan wà tó jẹ́ pé wọ́n ti ra iye wọn tí iye wọn ò ṣiṣẹ́ mọ́ tí wọ́n tún sì ń tẹnu mọ́ àwọn àwùjọ ọ̀rọ̀ yẹn pé ọmọ Nupe òun ni ààrẹ kò kí ń ṣe Yorùbá gẹ́gẹ́ bí aṣojú ààrẹ nítorí pé tó bá ní èèyàn aṣojú ààrẹ ipò yẹn náà ń ṣe ipò kékeré torí ìyẹn túmọ̀ sí pé ṣọ̀tún ṣòsì má bàbí kan jẹ́ ẹ̀rí lé ẹ̀rọ̀dẹ ọmọ ìlú ogan ni Ààrẹ Ọ̀nà Kakanfò àti báwo gan ni wọ́n ṣe jẹ́ nínú ìlú wọn. ṣe rí àwọn tó ń sọ ìsọkúsọ yẹn àwọn ọlọ̀tẹ̀ àwọn tó kàn fẹ́ tó ń fẹ́ defame kárátà rẹ̀ ni ọmọ Arigide àkókò
ní Ìbà Gani Abiodun Ige Adams. Ọ̀túnba ló jẹ nínú ìlú yẹn o. Ọ̀túnba kì í ṣe oyè yẹpẹrẹ o. Ẹni tó bá wá láti ìdílé ọba tó jẹ́ blue blood ọ̀nà fi ń ṣe Ọ̀túnba ní ìlú tó bá wà àti gbogbo tó ń bẹ tó ti ń jẹ Ọ̀túnba. Ọmọ Arigide àkókò òun ní Ìbà Gani Adams. Mo ti lọ sí ìlú wọn dáadáa. A máa ń ṣe festival kan under platform Olókun Festival Foundation, Ọkọta festival tá a máa ń ṣe lọ́dọọdún. Tàbá tè yẹn a tún ṣe ọdún Ìjẹ̀ṣù. Mo ti dé ìlú yẹn dáadáa, mo ti dágbó lé wọn. Ọmọ ọba ní Aree Ìbà Gani Adams, ọmọ Arigide. Ọba ìlú wọn kan ti jáde, wọ́n ti sọ̀rọ̀. Kábíyèsí Zaki wọ́n ti sọ̀rọ̀. Nígbà tí ọba ìlú yẹn bá jáde tó bá sọ̀rọ̀ tó bá sọ wípé ẹni báyìí ọmọ ìlú mi ni, báyìí ló jẹ́ kí la tún fẹ́ sọ sí. Bó bá jẹ́ pé àwọn tẹ́pọ̀ àwọn tó kàn ń sọkúsọ tápàkọ́ ìjìnà ọ̀nà bàbá ni ló jẹ́ bẹ́ẹ̀. Ọmọ bíbí inú Arigide àkókò òun ni Ìbà Gani Adams. Gbogbo àwọn tó ń sọ̀rọ̀ sọkúsọ ìwé tó wù wọ́n lọ́kàn sọ. Mo dẹ̀ mọ̀ wípé fún cyber bullying òfin wà against ẹ̀. Fún defamation ìyẹn ìbanilórúkọ jẹ́ òfin wà against ẹ̀. Irú àwọn nìyẹn àwọn tó yẹ kán mú kan fún wọn jófin ni wọ́n. Tọ́wọ́n bá fi kan ní wọn jófin, àwọn tó kò ní kẹ́ ọmọ bọ́ bíbí tó yẹ kán kọ́ ọmọ wọn sí. Ọmọ bíbí inú Arigide àkókò òun ni Ìbà Gani Adams. Ẹ ṣé bàbá, ẹ bá fún àwọn aráalé ní àmọ̀ràn àti gbogbo ọmọ Yorùbá pátápátá. Àmọ̀ràn tí mo fẹ́ fún àwọn èèyàn wa, àwọn ọmọ Yorùbá kóòtù òjíire ni wípé gbogbo wa la ní làákàyè. Ọmọlúàbí ni ọmọ Yorùbá tòótọ́. Ní gbogbo ìgbà ẹ jẹ́ ká máa hùwà ọmọlúàbí. Ẹ má jẹ́ ká máa gbọ́ ohun tí àwọn rédíò ẹlẹ́jẹ̀ bá ń sọ pàápàá lórí ìbanilórúkọ jẹ́. Ìgbàgbọ́ mi ni wípé bí ọ̀tá bá ṣe jù bẹ́ẹ̀ lọ, ilẹ̀ Yorùbá ò ní dàrú, Nàìjíríà ò ní dàrú. Elédùmarè ọ̀gá àbò abàtò ìlú wa. Àwọn tó lọ́run abáwa tó, àwọn tó láyé wọ́n bá wa tó. Irọ́ lọ̀ mí pa Yorùbá ò lè parun. Irọ́ lọ̀ mí pa Yorùbá ò lè parun. Àtẹ́wọ́ làbálà a ò mẹ́ni tó kọ́. Irọ́ lọ̀ mí pa Yorùbá ò lè parun. Ẹ ṣé púpọ̀. Thank you sir. A kí gbogbo ẹni tí ẹ ti wò wá ní àtàárọ̀. Ẹ ṣeun, a dúpẹ́. Iná ò ní tọ́wọ́ yín, ẹ máa rí iná ní agbára Ọlọ́run. Ẹ máa bá wa pín ètò yẹn, kẹ́ máa bá wa kọ́mẹ̀tì ńbẹ̀ láti lè máa back-up gbọ̀rọ̀ tí bàbá wa ti sọ. Aṣojú ààrẹ Barrister Ògúntìmílẹ́yìn Ọláyínká tí wọ́n jẹ́ aṣojú ààrẹ Onakakanfo of Yorùbá land tó dẹ̀ jẹ́ publicity secretary of Odua People Congress. Ilẹ̀ Yorùbá ò ní dàrú bí wọ́n ṣe sọ yẹn, kí a máa fi eléyìí ṣe ìlọ. Ẹ tún pàdé wa láàrin ìṣẹ́jú márùn-ún sí nítorí pé a gbọ́dọ̀ jẹ́ kí wọ́n mọ̀ pé wọn ò tó bẹ̀, ká tu sí wọn lára pé a jù wọn lọ. Ìdí bàbá òun ni ọmọ boko, kò ń ṣe ní kò ń ṣàná ní ilẹ̀ Yorùbá tí a ti ń rìnrìn àjò yìí. Ṣùgbọ́n àwọn èèyàn ń béèrè pé kí ló dé tí àwọn ẹgbẹ́ OPC yìí ti Sunday Dagboru Igboho sẹ́yìn tó yẹ nìkan, ṣùgbọ́n kò possible kó máa búlì lídà wa táwa ń pọ́nlé kó wá ní ìwọ kan tó ò ní táìtù kankan ní ilẹ̀ Yorùbá, ìwọ tó ò jagun kankan rí ní ilẹ̀ Yorùbá, o ò ní credential kan tó jẹ́ pé o lè present níwájú àwọn ọ̀jọ̀gbọ́n, kó wá ní o fẹ́ máa búlì bàbá wa Ìbà Gani Abiodun Ige Adams. Àwọn lọ́bẹ̀rẹ̀ o káwọn náà tó gbé afẹ́wọ̀ ẹni tó fẹ́ sùn báyìí. Ní agbára Ọlọ́run ilẹ̀ Yorùbá ò ní bàjẹ́. Ó dìgbà kan náà, èmi ní máa wá, ẹ̀yin ní máa bá. Ẹ ṣeun, àdúpẹ́ bàbá wa. Mo lérò pé tá bá tún pè yín ní àárín wákàtí kan ká máa sọ wípé níjọ́ mi ẹ jẹ wa. Lágbára Ọlọ́run èmi náà ni máa wá, ẹ̀yin náà ni máa bá. Ẹlẹ́mi ò bá tí ì gbà máa jẹ yín. Ní agbára Ọlọ́run ẹlẹ́mi ò ní gbà báyìí. Mo jẹ́ trọ́ọ̀sì yín nítorí mo mọ̀ wípé ọ̀rọ̀ ń bẹ níkùn, ẹ̀kọ́ rárá mu ní etí àwo ni. Nígbà tí wọ́n máa bọ́ sínú àwo, mi náà mọ̀ pé gbẹ̀gẹ̀dá gbiná. Ẹ ṣeun.
Lovers all over the world, a lérò pé ẹ farabalẹ̀ bá wo fídíò yìí. Pẹ̀lú update ta fún yín àti gbogbo nǹkan tí aṣojú ààrẹ Gani Adams tán sọ pẹ̀lú àwọn ìtàn, ṣé lóòótọ́ ni àwọn ọ̀rọ̀ tán sọ yìí, ṣé lóòótọ́ ni ó rí bẹ́ẹ̀? Because wọ́n try láti jẹ́ kó máa yé wa. Wọ́n mention iye ọdún tí ààrẹ Gani Adams tán ti ń tukọ̀ OPC bọ̀. Bẹ́ẹ̀ ni wọ́n dẹ̀ tún wá ní wípé wọ́n sọ àwọn a lot of ọ̀rọ̀ tó jẹ́ pé ó ta bá olóyè Sunday Igboho àti àwọn tó ń sọ̀rọ̀ lórí mídíà nípa ààrẹ Gani Adams. Bọ̀ nínú ètò tí a ti ṣe sẹ́yìn, tá a ti ṣe kọjá, a ní wípé ó yẹ kí ọ̀rọ̀ yìí kó ti jẹ, kó ti rodò, kó ti lọ sinmi. Nítorí ẹ rí i pé bàbá wa kábíyèsí Ọọ̀ni of Ifẹ̀ wọ́n ti pe ìpàdé àlàáfíà. Wọ́n ti bá olóyè Sunday Igboho sọ̀rọ̀, wọ́n dẹ̀ ti bá ààrẹ Gani Adams náà sọ̀rọ̀. So ó yẹ kí àwọn ọ̀rọ̀ yìí kí gbogbo ẹ̀ kó ti die down. Kò yẹ kí a tún máa rí oríṣiríṣi videos online pé kán tún máa attack ara wọn, something like that ṣá. But ilẹ̀ Yorùbá gẹ́gẹ́ bí a ti mọ̀, ó yẹ ká ṣera wa lọ́kàn. Tá a bá ṣera wa lọ́kàn, tí ẹnu wa kò, ni àwọn Fúlàní darandaran ni wọ́n fi ní mú wa lẹ́rú. Bẹ́ẹ̀ ni. So èmi rò pé nǹkan tí olóyè Sunday Igboho tán kalẹ̀ ń jà bá gangan òun nìyẹn. Wípé ká má jẹ́ kí àwọn Fúlàní, ká má jẹ́ kí wọ́n kó wa lẹ́rú. So ẹ̀yin tẹ́ bá ṣe ń darapọ̀ mọ́ fídíò wa yìí, tẹ́ ṣe ń darapọ̀ mọ́ channel wa yìí, ẹ bá wa subscribe, ẹ bá wa likes, ẹ bá wa comment, ẹ bá wa share àwọn videos wa. We love you all. Thanks for watching.